Léfítíkù orí 17 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 24. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé, nígbà tí ènìyàn kan bá jẹ́ ẹ̀jẹ́ pàtàkì kan, kí àwọn ènìyàn náà kí ó jẹ́ ti Olúwa gẹ́gẹ́ bí ìdíyelé rẹ̀. Ìdíyelé rẹ̀ fún ọkùnrin yóò sì jẹ́ láti ẹni 20 ọdún lọ títí di 100 ọdún. Ìdíyelé rẹ̀ yóò sì jẹ́ 50 ṣékélì fàdákà gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́. Bí òun bá sì ṣe obìnrin, ǹjẹ́ kí ìdíyelé rẹ̀ kí ó jẹ́ 30 ṣékélì. Bí ó bá sì ṣe pé láti ọmọ ọdún 5 lọ títí di ẹni 20 ọdún, ǹjẹ́ kí ìdíyelé rẹ̀ kí ó jẹ́ 20 ṣékélì fún ọkùnrin àti fún obìnrin ṣékélì 10. Bí ó bá sì ṣe pé láti ọmọ oṣù kan lọ títí di ọmọ ọdún 5, ǹjẹ́ kí ìdíyelé rẹ̀ fún ọkùnrin kí ó jẹ́ ṣékélì fàdákà 5 àti fún obìnrin ìdíyelé rẹ̀ yóò jẹ́ ṣékélì fàdákà 3. Bí ó bá sì ṣe láti ẹni 100 ọdún lọ tàbí jù bẹ́ẹ̀ lọ, bí ó bá jẹ́ ọkùnrin, ǹjẹ́ kí ìdíyelé rẹ̀ kí ó jẹ́ ṣékélì 15 àti fún obìnrin ṣékélì 10. Ṣùgbọ́n bí òun bá ṣe tálákà ju ìdíyelé rẹ̀ lọ, ǹjẹ́ kí ó lọ síwájú àlùfáà, kí àlùfáà kí ó díyelé gẹ́gẹ́ bí agbára ẹni tí ó jẹ́ ẹ̀jẹ́ náà ní kí àlùfáà kí ó díyelé. Bí ó bá sì ṣe pé ẹran ni nínú èyí tí ènìyàn mú ọrẹ ẹbọ tọ̀ Olúwa wá, gbogbo èyí tí ẹnikẹ́ni bá mú wá nínú irú nǹkan wọ̀nyí fún Olúwa kí ó jẹ́ mímọ́, òun kò gbọdọ̀ pa á dà, bẹ́ẹ̀ ni kò gbọdọ̀ pààrọ̀ rẹ̀, rere fún búburú tàbí búburú fún rere. Bí ó bá ṣe pé yóò pààrọ̀ rẹ̀ rárá, ẹran fún ẹran, ǹjẹ́ òun àti ìpààrọ̀ rẹ̀ yóò sì jẹ́ mímọ́. Bí ó bá sì ṣe pé ẹran aláìmọ́ kan ni nínú èyí tí wọn kò mú rúbọ sí Olúwa, ǹjẹ́ kí ó mú ẹran náà wá síwájú àlùfáà, kí àlùfáà kí ó sì díyelé, ìbá ṣe rere tàbí búburú. Bí ìwọ àlùfáà bá díyelé, bẹ́ẹ̀ ni kí ó rí. Ṣùgbọ́n bí ó bá fẹ́ rà á padà rárá, ǹjẹ́ kí ó fi 5% rẹ̀ kún ìdíyelé rẹ̀. Bí ènìyàn kan yóò bá sì ya ilé rẹ̀ sọ́tọ̀ láti jẹ́ mímọ́ fún Olúwa, ǹjẹ́ kí àlùfáà kí ó díyelé, ìbá ṣe rere tàbí búburú. Bí àlùfáà bá ti díyelé, bẹ́ẹ̀ ni kí ó rí. Àti bí ẹni tí ó yà sọ́tọ̀ bá ń fẹ́ ra ilé rẹ̀ padà, ǹjẹ́ kí ó fi 5% owó ìdíyelé rẹ̀ kún un, yóò sì jẹ́ tirẹ̀. Bí ènìyàn kan bá sì ń fẹ́ yà nínú oko tí ó jogún sọ́tọ̀ fún Olúwa, ǹjẹ́ kí ìdíyelé rẹ̀ kí ó jẹ́ bí irúgbìn rẹ̀ òṣùwọ̀n hómérì irúgbìn báálì kan 50 ṣékélì fàdákà. Bí ó bá yá oko rẹ̀ sọ́tọ̀ láti ọdún júbélì wá gẹ́gẹ́ bí ìdíyelé rẹ̀, bẹ́ẹ̀ ni kí ó rí. Ṣùgbọ́n bí ó bá ya oko rẹ̀ sọ́tọ̀ lẹ́yìn ọdún júbélì, ǹjẹ́ kí àlùfáà kí ó ṣírò owó rẹ̀ fún un gẹ́gẹ́ bí ìwọ̀n ọdún tí ó kù títí di ọdún júbélì, a ó sì dín kù nínú ìdíyelé rẹ̀. Àti bí ẹni tí ó ya oko náà sọ́tọ̀ bá fẹ́ rà á padà, ǹjẹ́ kí ó fi 5% owó ìdíyelé rẹ̀ kún un, yóò sì jẹ́ tirẹ̀. Bí òun kò bá sì fẹ́ ra oko náà padà, tàbí bí ó bá ti ta oko náà fún ẹlòmíràn, kí ó má ṣe rà á padà mọ́. Ṣùgbọ́n oko náà nígbà tí ó bá yọ ní ọdún júbélì, kí ó jẹ́ mímọ́ fún Olúwa. Bí oko ìyàsọ́tọ̀ ìní rẹ̀ yóò jẹ́ ti àlùfáà. Àti bí ẹnìkan bá ya oko kan sọ́tọ̀ fún Olúwa tí òun ti rà, tí kì í ṣe nínú oko tí ó jogún, ǹjẹ́ kí àlùfáà kí ó ṣírò iye ìdíyelé rẹ̀ fún un títí di ọdún júbélì, kí òun kí ó sì fi ìdíyelé rẹ̀ lé ọjọ́ náà bí ohun mímọ́ fún Olúwa. Ní ọdún júbélì ni kí oko náà kí ó padà sọ́dọ̀ ẹni tí ó rà á, àní sọ́dọ̀ rẹ̀ ti ẹni tí ìní ilẹ̀ náà ń ṣe. Kí gbogbo ìdíyelé rẹ̀ kí ó sì jẹ́ gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́. 20 gérà ní ṣékélì kan. Kìkì àkọ́bí ẹran tí í ṣe àkọ́bí ti Olúwa di ẹnìkan kò gbọdọ̀ yà sọ́tọ̀, ìbá ṣe akọ màlúù tàbí àgùntàn ti Olúwa ni. Bí ó bá ṣe ti ẹran aláìmọ́ ni, ǹjẹ́ kí ó gbà á sílẹ̀ gẹ́gẹ́ bí ìdíyelé rẹ̀, kí ó sì fi 5% rẹ̀ kún un. Tàbí bí kò bá sì rà á padà, ǹjẹ́ kí a tà á gẹ́gẹ́ bí ìdíyelé rẹ̀. Ṣùgbọ́n kò sí ohun ìyàsọ́tọ̀ kan tí ènìyàn bá yà sọ́tọ̀ fún Olúwa nínú ohun gbogbo tí ó ní, àti ènìyàn àti ẹran àti ilẹ̀ ìní rẹ̀ tí a gbọdọ̀ tà tàbí tí a gbọdọ̀ rà padà.
ohun gbogbo tí a bá yà sọ́tọ̀ mímọ́ jùlọ ni sí Olúwa. Kò sí ẹni ìyàsọ́tọ̀ tí a bá yà sọ́tọ̀ nínú ènìyàn tí a lè gbà sílẹ̀. Pípa ni kí a pa, àti gbogbo ìdámẹ́wàá ilẹ̀ náà, ìbá ṣe ti irúgbìn ilẹ̀ náà tàbí ti èso igi, ti Olúwa ni, mímọ́ ni fún Olúwa. Bí ó bá ṣe pé ènìyàn bá rà padà rárá nínú ohun ìdámẹ́wàá rẹ̀, kí ó sì fi 5% kún un, àti gbogbo ìdámẹ́wàá ọwọ́ ẹran tàbí ti agbo ẹran, àní ohunkóhun tí ó bá kọjá lábẹ́ ọ̀pá, kí ẹ̀kẹwàá kí ó jẹ́ mímọ́ fún Olúwa. Kí ó má ṣe yẹ̀ ẹ́ wò bí ó jẹ́ rere tàbí búburú, bẹ́ẹ̀ ni òun kò gbọdọ̀ pààrọ̀ rẹ̀. Bí ó bá sì ṣe pé ó pààrọ̀ rẹ̀ rárá, ǹjẹ́ àti òun àti ìpààrọ̀ rẹ̀ yóò jẹ́ mímọ́, a kò gbọdọ̀ rà á padà. Wọ̀nyí ni òfin tí Olúwa pa láṣẹ fún Mósè fún àwọn ọmọ Ísírẹ́lì ní òkè Sínáì.